Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Èmi Adéronkẹ́ ọmọọba náà ni o láti olú ìyá ìkànnì Òye Yorùbá. Lónìí, a ó máa gbé ọ̀kan lára àwọn òwe wa yẹ̀wò. Òwe tí a ó máa gbé yẹ̀wò lónìí ni díẹ̀ díẹ̀ n'imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Díẹ̀ díẹ̀ n'imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Ẹlẹ́dẹ̀ yìí jẹ́ ẹran ọ̀sìn yálà fún pípa jẹ tàbí fún ọrọ̀ ajé. Ó ní imú tí ó gùn. Tí ó bá wá rí nǹkan lọ́ọ̀kan, pàápàá kó wá rí ọgbà ọlọ́gbà kan lọ́ọ̀kan tí yẹ̀pẹ̀ pupa wá lọ ṣèṣì wà ńbẹ̀, tàbí tó wá jẹ́ ìgbà òjò, tó bá rọra tímú rẹ̀ bọ ẹ̀gbẹ́ kan lára ọgbà yìí, tímú rẹ̀ rọra ń wọlé díẹ̀ díẹ̀ díẹ̀, tó bá rí ibi fi tó ṣẹ́jú pẹ́ láàrin 30 ìṣẹ́jú, ó ti wọnú ọgbà kejì náà, ó ti bẹ̀rẹ̀ sí ní lọ dábírà, ó ti bẹ̀rẹ̀ sí ní lọ tú gbogbo bẹ̀ yálàyàla, ó ti bẹ̀rẹ̀ sí ní lọ máa ba nǹkan jẹ́. Níwọ̀n ìgbà tí ọlọ́gbà ò ti lé, nígbà tó ti ń timú bọgbà díẹ̀díẹ̀, nǹkan ti bàjẹ́. Òwe yìí kí a máa ṣọ́ra pé àwọn nǹkan kéékèèké tá a máa ń lérò wípé kò sí rẹpẹtẹ ńbẹ̀, màá tó jáwọ́. Tí èèyàn ò bá jáwọ́ lásìkò tó yẹ kó jáwọ́, alábọ́run ó dẹ̀ wò ó. Ohun tí ò yẹ èèyàn téèyàn bá dáwọ́ lé, tàbí àwọn ìwà àbí ìṣesí ìtìjú tàbí ohun tó lè bani jẹ́, tí èèyàn wá ń ṣe díẹ̀díẹ̀ tó rò pé mo kàn fẹ́ fi ṣeré ni, tó bá yá màá jáwọ́. Kó tó mọ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yóò di bárakú. Tó bá sì ti di bárakú, ẹ jẹ́ wo àpẹẹrẹ àwọn kéékèèké tí wọ́n máa ń mùka. Nígbà tí wọ́n bá ti ń mùka, tán bá sọ pé fílẹ̀ kò jẹ́ kó ké, fílẹ̀ kò jẹ́ kó ké, títí tá fi mọ́ lára, tá fi wá dohun ìtìjú lọ́jọ́ iwájú, kò ní lè jáwọ́ ńbẹ̀ o. Tó, kò ní jù báyìí lọ lórí ètò Òye Yorùbá lónìí o.